Ogbogbo awon elese. Ipa wa yira yire. Ikaanu yi ati itara lati gba elese kuro ninu iparun ayeraye ki won si jebun ofe Jesu Kristi to ti pese lori ge agbelebu je opakun itile fun isoji kari aye pelu Kumuyi ti a npe ni GCK. Ibere odun tuntun yi isoji kari aye pelu Kumuyi ti bale bage si ilu Asaba ni ipinle Delta bere lati ojobo ojo 24 titi di ojo isegun ojo 31 osu kini odun 2023 ti a wa yi. Nigba Gbe ti nbe leyin ilegbimo asofin ipinle Delta lopopona Opanam ilu Asaba ipinle Delta akori GCK tote yi ni ibapade ma Nigba Gbe pelu Olorun onise iyanu. Ekuku mo wipe opolopo oju la lale ti o riran kesi se gbogbo eni to diju lo nsun ko si bi soro na se po to idamu ati wahala ti Olorun onise iyanu o le tan soro re ajin rere agbaye ti o je olugbalejo pataki fun isoji kari aye pelu Kumuyi omowe WF Kumuyi ti gbaradi lati fa owo Olorun sokale pelu adura ti a ko le muju si ni agbala orun bi ise iranse yi ba se n jade lati ilu Asaba ni yo ma lo si gbogbo agbaye lati ori ero ayelujara ati lati ori ero radio ati television ti a ti pese kakakiri agbaye. Olorin emi Jonathan Lee yo wa ni kale lati ru awon olukopa soke ninu emi pelu orin iyin si Olorun pelu awon olorin emi miran. Awon odo oni gbeyin nibi won se ma foju rinju pelu omowe WF Kumuyi lati gba agbara ti yo fun won ni aluyo ni eto eko won. Bakan na awon akosemose ati awon ojise Olorun yo lakoko ti won pelu ise ba wa ti ya ki eto pe mo o ma dagun lasipe yi bi mo se n pe o iwo na pelu miran je ka pade nibi isoji kari aye pelu Kumuyi ti osu kini odun 2023 yi yo ba bo won ni bakoko ba sogi loko ti ojawo bo pe boya ri nkan gba lowo gi isu atenumoro e si jona emi ntenumo ise pataki isoji kari aye pelu Kumuyi tori o je ona ti Olorun ti gbe kale lati fa oyo kuro ninu isoro ki o si le bo lowo iparun ayeraye abogbo ilu Asabaya emi ti wi temi fun o.